nja iba ko ma je tolorun ba ledu ma re oba mi aji ki oba mi aji ge o emi mo yin dayo baba lolorun lugu lebedo mo gi lati ojorun po ja to debi ja nja to wutulu tulu to de ja bi ja ti e to lelo emi na mo tun dori eto loni o e mo ku ojumo e ku ojumo mo nbe un ode yin odubi o dun lagbara olorun tori pe gbogbo en do ba ngbo eto yi ode yin mo dun lola ledu mo re aja doke nbe tori pe amu side osupa pelu adebi so mo ologo tun ojorobe amu afin loni keje kini ke fi se gbadun ara gege bi orin won kolu suwa mbadi se ni ka jo ka ropopo eto to ni o yato nitori pe e mo pe lotun lotun bayi la mo se lojo ojumo lojo ojumo lojo ojumo na pe kini oloyibo pe kini kan ni improvement ojojumo ni de bayi to ti wa itesiwaju gege bi asa won yoruba itesiwaju ojojumo ni de bayi to ti wa jadoke me kan won kan ti nbe nbe Hey, the cocoa, oh, balloon, get gẹgẹ mo sọ fun yin pe nkan to tu wole lori eto yi nde lori video kan lori eto yi an be lati oni lo amọ lamp ni ati prince card fun gbogbo network MTN Airtel Glo pelu 9 mobile amọ lamp ni lati pin fun everybody shish person to ba lamp ni lati wo video yi to ba je ni akoko lati wo video yi to ba gbo lati oke de isale yo mọ lamp ni ati jebun 100 naira chapter to ba to wa gbo to to tun ye comment ti comment to ye kini to yaranti ayin o tun mo lanfani ati je ebun another 100 naira recharge card ayin te ba wa ri pe o comment loni o comment lola a wa ri pe ni ipari osu o comment dada o mo tun lanfani lati je ebun 1000 naira recharge card lati ile ise kan ta se foruko re pa mo ta mo lanfani ati so fun ni ojo waju sugbon ja doke nbe ona ke side osu pa ko ye kini ko kan lo si 1d e mo gbagbe emi omo yin dai baba lanu si wọ lori eto ati e tin ri side osupa ko diba to ba to so agba fun iwo lo borin lo to jẹ́kí la mú ọ̀fun ilé orí ètò lónìí gẹ́gẹ́ bí ìṣe wa mọ̀ pé lọ́tùnlọ́tùn la mọ́ mú wá a kì í ṣe kí ni a kì í jẹ̀ka sí tabatumu tànà wá báyìí ọ̀tọ̀ lílé tàtumú wá lónìí a kì í wọṣọ àná nítorí pé àgùntàn wa mọ́ paṣọ ìṣídà ní gbogbo ìgbà ni kí la mú ọ̀fun yín lónìí lórí ètò yìí ẹ dákun ẹ bá wa farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Kò ṣe nílò pa ń béèrè lọ́dọ̀ music tán sọ gbogbo ayé ló ti mọ̀ ẹwọ́ ayé ló ti mọ̀ pé ẹlórin tó yanrantí nìyẹn àyìn ẹja dókè ń bẹ̀rẹ̀ ọ̀nà ká tó ń gbọ́rin látọ̀dọ̀ ṣáájú ṣùgbọ́n inú mi ń dùn lé ní. Tí n bá rí yín o wá jẹ́ pé ẹ kò kí ogun lọ. Mo kí wọn láì kẹ́rin kan, gbogbo ọmọ ayé, mo kí wọn ní gbàrà, mo kí wọn ní gbòòrò, mo kí gbogbo ọmọ ayé o ti kíkí tèmi tọ́ sí o. Ṣùgbọ́n olórúkọ kó máa.
ta mu wa fin ni eto loni eleyi je eleto lagbare kan na awon fans wa lo ba mi so lori Facebook pe nkan kan sele ni adugbo won boya eni on na fa nina ti mo gbo eto yi lo fi message mi o so wi pe oko ati yawo kan na wa ni ile sadina gbo ariwo tariwo na po igba kan be lowo won pe kini kan to sele yawo yi so wi pe ohun ri oko ohun pelu ore ohun ti won se kini ti won don se gbon mi si omi oto to je pe oro yi di wahala gan de pe adani oko fi nle yawo re nitori pe oko yawo so isokuso si oko ehin oro yi o nsele nibi to po sugbon ele to ba sele ta ba gbo ba ohun na la so eyi ta na ba ni lati gbo lu na mu aso re to yi ehin kini kan ta le se lati deku awon kan bi eleyi ehin ehin te ba mo pe eni kankan ta le se lati dekun e dakun e ba wa soro lori comment actually message wa sori WhatsApp bo ana fana ti mo fi WhatsApp number wa si description to buy then mo na fana ti ba wa sori lori email lori dayobabs@gmail.com dayobabz@gmail.com ke ba ti message mi tun ibi to ja sodo mi ni won mo la pa ni lati mo da inu to ba ni to se ladugo to do yin te fe ka wa nu fa ba yin da si ka won yan ba yin da si kan se kini kan ba wa fi ọ̀rọ̀ ọdún mítúrọ̀ lórí ẹ̀ kan bá wa ṣe kí ni tó bá wa fún wọn kan fún wa nímọ̀ràn ẹ̀dàkùn ẹ̀mọ́ ẹ̀sì tèètì ẹ̀mọ́ kùnà láti sọ fún wa ìdí àmọ́ ààfẹ̀ kankan ṣe yẹ̀yẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa láníkà fi ṣe kí ni ká fi ṣàríkógbọ́n tó bá wa fi ṣàríkógbọ́n tó bá padà ṣẹlẹ̀ níjọ́ mi àmọ́ bá ṣe kí ni bá ṣe ṣètò rẹ̀ bá ṣe kí ni bá ṣe jẹ́ kí everything lè lò tí ò ní sí wàhálà tó já dókè ń bẹ̀ wọn ṣàdọ̀ pápá orin rẹ̀ ò tí ì súnmọ́ ẹja tó ń ṣe kí ni ká fìdí kàfẹ́sẹ̀ rájó díẹ̀ ẹja sọ̀rọ̀ dí mú kẹ̀mkẹ̀mkẹ̀mkẹ̀mkẹ̀mkẹ̀mkẹ̀. Ọtí tuntun ló dá oúnjẹ tuntun ọjà. Yàrí kíkọ bẹ́ẹ̀ ta ọbẹ̀ tó bá kan. Obìnrin tó lẹ́wà tí ó bá ní wà mo borí. Èyí tó bú rẹwà tí ó tún ní wà ló sú mi. Àní ọ̀rọ̀ gbọ́dọ̀ ní kókó. Ẹ̀kọ́ ni o gbọ́dọ̀ ní. Ọtí tuntun ló dá oúnjẹ tuntun ọjà. Yàrí kíkọ bẹ́ẹ̀ ta ọbẹ̀ tó bá kan. Obìnrin tó lẹ́wà tí ó bá ní wà mo borí. Èyí tó bú rẹwà tí ó tún ní wà ló sú mi. Tọ́lá ló ṣe kọ́dà kéèyàn kan ṣe mọ̀ mí mọ̀ ẹ́. Tátọ́ bẹ̀rẹ̀ láti ṣe sunkínsùn. Àmọ̀ràn kan náà láti ń gbé òun látẹnu Dr. Saidi Òṣùpá nǹkan tá a fi ń pè wọ́n lọ́bọrin náà nu nǹkan tẹ́ fi ń jọba lọ́la ọlọ́run àṣírí yín kò ní tú fáyé. Gẹ́gẹ́ bá a ti sọ ìwọ tó bá ní ìmọ̀ràn tó fẹ́ filẹ̀ lórí ètò yìí mọ́ kùnà láti ṣe kíni láti jẹ́ ìmọ̀. Dẹ́nà nǹkan kan ti wá wá nì sí àwọn kan ti fún mi ní àmọ̀ràn kan pé bóyá wọ́n láwọn èèyàn tó fẹ́ ṣe ìpolówó ọjà ẹ mọ̀ pé eléyìí ó yàtọ̀ sí orí rédíò táti mọ́ láǹfààní láti gbọ́ sí state kan sí state méjì ilé international ní níbi tẹ́ ti mọ́ láǹfààní láti gbọ́ ní òkè òkun bó ti ń gbọ́ níbí wọ́n gbọ́ lọ́run bó ti ń gbọ́ lọ́run wọ́n gbọ́ níbí tó bá láǹfààní láti mọ́ ta ọjà bó ń ṣe business kan tó fẹ́ káwọn èèyàn bá ẹ̀ dá sí mo ṣe kí ni mo kùnà láti pè mí àbí kó bá mi sọ lórí ìmẹ̀ tí mo fi lẹ́hun èmi náà ní lọ́dà yorùbá báyìí lọ́la tó bá fẹ́ ṣáàṣì forúkọ mi níwé facebook ìwọkàn ṣáàṣì fún dayo.babs.dayo.babz ọ̀dọ̀ mi ló dé sí ní kété fọ́tò tí mo lò fún kíní channel mi ní youtube yìí òun náà lẹ́ẹ̀rí ní orí facebook mi ẹ bá mi sọ̀rọ̀ ń bẹ̀ tó bá yẹ pé lọ́jà tẹ̀fẹ́ polówó kárí ayé ni wọ́n mọ̀ láǹfààní láti gbọ́ nípa tí ìṣàkíyà tí a sọ àmú wà nísìn dákun ẹ bá mú gègé nílẹ̀ àbí kẹ́ ẹ mú fòònù yín sílẹ̀ àmú láǹfààní láti pè é in the next 1 minute ẹ̀jẹ̀ ń dókè ń bẹ̀ ọ́nà. láyé ń bí ẹnìkan kò ní ríṣẹ́ ẹ̀yin kárí láì dr saheed òṣùpá. àpamọ́ máa wẹ̀ láti ní ọdí mímu má jẹ jábọ́ lẹ́lẹ́ ọ̀fọ̀jánu mi ṣẹ́ẹ̀lì ẹgbẹ́. iṣẹ́ ló bí ṣe ẹ̀ka lọ́mọ níyà. Ẹ̀ka lọ́mọ níyà kẹlọ owó ìyá mọ́mọ́ àbí ìyá mọ́ jìyà bọ́lọ́jẹ́ kan jẹ́ ìyá mọ́. Abba jáde mú jó kájọ sọ̀dí mú kẹ̀mùkẹ̀ mú jó. Ẹ̀ka lọ́mọ níyà kẹlọ owó ìyá mọ́mọ́ àbí ìyá mọ́ jìyà bọ́lọ́jẹ́ kan jẹ́ ìyá mọ́. Mà á mi mú mọ yìí
bato mi la todo ase dawo olohun to lesan asan se ni mama mi ise lo bi se e ka lo mo ni ya e ka lo mo ni ya ke lo wu ya omo abi ya mo ji ya ko lo de kan ji omo mama mama mi mami e jeun o mama mi e se mama mama mi mami e jeun o mama mi e se mo dupe pe okun lowo iya mi tin ba ti ji loro ti mo gbadura so lohun ba ile dimari tan olorun mi keju nu se kini no so gbadura si eyi tin se iya mi ah iya dayo babalola omakari o seun to wa mi waye to je se kini to je nku loju ona to joko re o accident to wa mi lawo aye mo dupe lowo iya mi ayin baba mi mo dupe lowo re na ko nitori pe iwo lo se kini lo n lo soke lo sodo bi iya mi o ti je bi iya mi o ti mu iwo na lo gbo bukata wa o mo se o ayin mo dupe lowo awon obi mi megeji olorun ni pa mi fun yin olohun si nipa yin fun mi ni lewelewe lola olohun la ile dumo lagbe olohun asiko ti so mo ba jina tan e mo lanfani lati je ko ni koro leyin ni ko si ni gbona mo yin lenu ayin eni ba mu phone lowo ko mu dani pa ya mo lanfani ati pe research card ohun ni ketekete ki ewu eyan o mo gbo alomo gburo san re obi o uto amu hun omo lo tete omu ko pada le mi bo shuba mama mi abiyamoni e ba mi bo shuba mama abiyamoni e ba mi bo shuba mama mi abiyamoni o shuba aye mama to sise obi pe o shuba aye mama to feran omo ija fe aye Oshuba ye mama to shashe lori omo loni lori eto ya mo lanfani ati pe glow card fun eni ba mu phone lowo bayi ko ma ba mi te lakoko oya e mo ba nte o eji odo eji erin efa ejo odo esan erin pelu arun efa odo eji ẹyin tẹ bá lànfààní láti rí chat card yìí ẹba ń dúpẹ́ kẹ dúpẹ́ pé òkun lọ́wọ́ adébísí mobile communication àwọn ló lànfààní láti fún wa ní chat card ọ̀hún tó bá tún lọ́la àtúmọ̀ lànfààní láti pé ànúdá network ó lè jẹ́ mtn ó lè jẹ́ ẹtẹ ó sì lè jẹ́ glo náà ó sì lè jẹ́ satellite fáwọn tí bá lọ ẹtí satellite ṣùgbọ́n lónìí àwọn lànfààní láti pé glo ǹjẹ́ ìgbà kó máa jẹ́tọ̀ lọ́wọ́ bàmí elédùmarè ọbàmí àjíkẹ́ ọbàmí àjíkẹ́ lẹ́ẹ̀kan sí èmi ọmọ yín dáyọ̀ bàbá ọlọ́mọ ológun náà bẹ̀dọ̀ ọmọdé láti òjò òrùn kọjá tó débi jà níjà tó wútu lù tó débi jà tí ẹgbẹ́ tó lé lò èmi lọ́mọ wá ọmọ ẹ̀kọ́ ọmọ nípa àjíkẹ́ ọmọ bàbá mọ̀ ọmọ orújẹ mọ́ ìranu èmi lọ́mọ wá lọ́rọ̀ ẹ̀yìn ló mọ̀ ọba nínú gbèsò bí òṣìbẹ̀ mọ́ ṣùgbọ́n kí tó dúpẹ́ lọ ẹ mọ́gbàgbé láti láìkì ṣíẹ kọ́mẹ̀ntì àti ṣe kíni àti sọ̀scribe gan ló ṣe kó rúgbà tẹ́ máa láǹfààní láti rí àwo àwọn àti àwọn ètò tá a bá tún mú wá lọ́tùn-ún ní ojoojúmọ́ tẹ bá ti ń rí bẹ́ẹ̀ náà lẹ́mọ̀ ìjẹ̀bùn recharge card ọ̀ndẹ́rẹ́ naira mú àmọ́ ẹ̀mọ́ àbàgbé ẹni bá mú àmọ̀ràn tó dá wá tó mú àmọ̀ràn tó dá wá lórí ètò yìí ó láǹfààní láti jẹ ẹ̀bùn ànọ́dá 100 naira recharge card tó bá wà dé parí oṣù tàbá rẹ̀ tó kọ́mẹ̀ntì jù nígbà tá a bá ṣe kíni tá a bá ṣe tá a bá dúró gbogbo àwọn bọ́ọ̀sì wa tó wà nílẹ̀ tàbá rẹ̀ tó kọ́mẹ̀ntì jù n ó láǹfààní láti gba ẹ̀bùn recharge card 1000 naira sí 1500 naira recharge card tó bá ti wá gbà tán yóò máa láǹfààní láti fi ṣe subscription láti máa fi wo ètò wa nígbàkúùgbà àti lóòrèkóòrè ẹ ṣe púpọ̀ tẹ bá wa bá ètò yìí lọ ǹjẹ́ títí dára láti máa láǹfààní láti wá ó dàbọ̀ náà. Òrìṣà máa ń sí o. Òrìṣà bí màmá ò sí. Mami. Màmá ẹ ṣe púpọ̀ lọ́rọ̀ ni màmá mi ẹ ṣe. Òrìṣà bí màmá ò sí. Mami. Màmá ẹ ṣe púpọ̀ lọ́rọ̀ ni màmá mi ẹ ṣe. Kẹ̀yìn pẹ́ káyọ̀ pa ẹ̀kún.